Ni ojo kerindinlogun osu kerin odun 2011 ni gomina Ibikunle Amosun bere abewo si gbogbo awon ijoba ibile Ogun to wa ni ipinle Ogun. Pataki abewo yi ni lati tun fi ye awon ara ilu papa julo awon ara igberiko wa be ijoba to wa lode bayi ni ipinle Ogun mu oro igbe aye won lokunkundun o ati wi pe lati tun fi da won loju pe ijoba ko fi owo yepere mu eto pataki marun re fun idagbasoke ipinle Ogun. Oniruru awon ise idagbasoke bi ojo ona moto yara ikeko yara itaja awon ohun eronja ikuni nipa ati bebe lo ni gomina sisọ loju won lasiko abewo na abewo gomina si awon ijoba ibile yi tun faye sile fun awon eyan agbegbe won yi lati fi kunlukun pelu gomina. Ojo kerin osu karun odun 2012 ni gomina ipinle Ogun ati awon iko abewo re kan si ijoba ibile Ipokia ni ibi ti awon akeko to wa ni ijoba ibile na ti fi erin ati oyaya ki gomina kaabo saarin won. Ojo abewo na je ojo jimo nitori na gomina ati awon omo igbimo re darapo pelu awon ara ijoba ibile yi lati kirun jimo ni masalasi nla Ararumi Central Mosque ni idi Iroko. Firo awon eyan re lati kun fun adura fun ijoba to wa lode ni ipinle Ogun yi ki akitiyan re lati gbe ipinle Ogun de gute ogo le yori si rere opolopo jumo ase laye amen won pa so ti gugu wa ese un se un ti ibo da ti goja ani ka wa jabo fun wa na ni ka ti wa gbe ese un ka ke so fun ni gugu un ti a ni a ma se o ati bere si se o ke tu ba fi adura lowo lokunrin lobinrin ni won tun jade ni yanturu lati fi ki gomina kaabo si aarin won. Gbogbo awon to soro nibi abewo na lo gboriyin fun ijoba to wa lode yi fun gbogbo igbese re to tin gbe fun ilosiwaju ipinle Ogun ti won ti tun lo akoko na lati tun fi bere iranwo gomina lori awon nkan miran. Ni igba ti o fesi gomina Ibikunle Amosun tun fi da won loju pe ise ti bere ni pere olori opolopo awon ise idagbasoke re ti eto si n lo lowo lati tun fi ri daju pe gbogbo awon ti won nilo ni ijoba pese fun won. Gẹ́gẹ́ bí gómìnà ṣe wí pàtàkì àbẹ̀wò náà ni láti tún fi lè fi ẹ̀mí ìmoore hàn sí àwọn ará ìjọba ìbílẹ̀ Ipokia yìí àti láti tún fi ojú ara rẹ̀ rí bí nǹkan ṣe ń lọ sí ní ìjọba ìbílẹ̀ yìí. Ẹ rí i pé nígbà tá a dé gbogbo àwọn iléèwé wa kò dáa a bẹ̀rẹ̀ sí sáré tí wọ́n kọ́ bí 100 la kọ́ mo dẹ̀ mọ̀ pé ó kéré jù ń bẹ̀ bíi 3 bíi 4 ó àṣé sí Ipokia wa níbí yìí lẹ́yìn ìyẹn gbogbo àwọn ọmọ wa kò sí tó fi ń kọ̀wé kò sí exercise book kò sí ìwé a ti ń ṣe la lọ ṣe owó gọbọi tá a fi ràn án tá a fi pin fún gbogbo àwọn ọmọ wa kò sí ọmọ wa tó wà nílé ẹ̀kọ́ lẹ́ni yìí tí ò ní ìwé o. Kí gómìnà tó kúrò níbẹ̀ ó sì sọ lójú iṣẹ́ iná mọ̀nàmọ́ná ní ìletò kan níbẹ̀. Ní kété tí ó dé ìjọba ìbílẹ̀ Yewa South ni gómìnà Ibikunle Amosun sísọ lójú 50 yàrá ìtajà tí alága fìdíhe ìjọba ìbílẹ̀ yìí kọ́ fún àǹfààní àwọn èèyàn rẹ̀. Àwọn ọmọ iléèwé ní ìjọba ìbílẹ̀ Yewa South yìí tó fi dórí gbogbo àwọn èèyàn ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n jáde kí gómìnà àti ikọ̀ àbẹ̀wò rẹ̀ káàbọ̀ sí àárín wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ alága fìdíhe ìjọba ìbílẹ̀ Yewa South gbóríyìn fún àwọn iṣẹ́ takuntakun tí ìjọba gómìnà Amosun ti gbé ṣe. Ètò ni ó mú ìdẹ̀rùn bá àwọn aráàlú tí ó sì dúpẹ́ lọ́wọ́ gómìnà fún ìrànwọ́ rẹ̀ fún ìjọba ìbílẹ̀ náà.
gomina tun lo abewo na lati fi siso loju awon irin ise lorisirisi fun iwulo awon iyan ijoba ibile yi wa south gomina bikunle amosun gosuba fun igbese ako yi ti o si tun wi pe ojuse ijoba lele kankan ni lati mu ilosiwaju ba awon iyan won mo ti ri gbogbo mele ti awon asoju wa ni yewa south ti won se bi chairman wa ati gbogbo awon mewa won won ti ra awon Àwọn èèyàn ìjọba ìbílẹ̀ yìí dúpẹ́ gidi lọ́wọ́ gómìnà fún iṣẹ́ takuntakun tí ó ń ṣe fún ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Yewa South àti ìpínlẹ̀ Ogun lápapọ̀. Eléyìí tí wọ́n ní àwọn náà ti bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní rẹ̀ báyìí. Nínú èsì rẹ̀, gómìnà Amosun tún fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn ètò pàtàkì márùn ìjọba òun ló lujára wọn. Eléyìí tó mú jẹ́ pé tí wọ́n bá ti ṣe àṣeyọrí lórí ẹyọ kan yóò ran gbogbo àwọn èyí tó kù ni. Gbogbo wọn amáyédẹrùn. Tọ́n pè ní social amenities a fẹ́ máa ṣe fún wa ọ̀nà ó ṣe pàtàkì púpọ̀ tọ́nà wa ò bá dá bá a tiẹ̀ nílé ìwòsàn tó dá tá a nílé ìwé tó dá tá a nílé iṣẹ́ tó dá báwo la ṣe fẹ́ move ṣe rí wípé eléyìí ó ti di pé ká wá nǹkan ṣe sí a tiẹ̀ ti wá ṣe nǹkan kan tí mo fẹ́ gbé jáde fún wa lénìí ṣe mọ̀ pé láyé ìjọhun ọkọ̀ ọ̀dọ̀gọ̀ tí àbá tí kò oúnjẹ láti bí yìí ṣe mọ̀ pé nǹkan kan ò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kí ló wá dé tí gbogbo ẹ̀ parẹ́ lágbára olúwa àti ń padà bọ̀ ńbẹ̀ báyìí. ọjọ́ ńlá ni ọjọ́ àbẹ̀wò gómìnà amosun yìí jẹ́ fún àwọn èèyàn ìjọba ìbílẹ̀ ìjẹ̀bú òde tí àwọn náà jáde lọ́pọ̀ yanturu láti fi kí gómìnà káàbọ̀ sí ìjọba ìbílẹ̀ wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ gómìnà ìbíkúnlẹ̀ amosun rọ àwọn èèyàn ìjọba ìbílẹ̀ ìjẹ̀bú òde pé kí wọ́n gbáradì láti gba àlejò àwọn adáṣẹ́sílẹ̀ sí àárín wọn. ṣẹ́yìn náà mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ òun ni iṣẹ́ ilé wa òun ni àwọn bàbá wa fi ṣe gbogbo ohun mèremère tó ń ṣe ní ayé ìjọhun ọ̀nà ni o omi ni o iná ni o ilé ìwé ni o ilé ìwòsàn ni o ìdàgbàsókè ni o iṣẹ́ àgbẹ̀ yìí náà fi ṣe kò ṣe póńgbà yẹn òun la ṣe wá sọ pé àfi ká padà sí ẹsẹ̀ àárọ̀ káwa náà bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ àgbẹ̀ yìí kò wá ń ṣe iṣẹ́ àgbẹ̀ nìkan o gbogbo ohunkóhun tá a bá ti gbìn àfi ká bẹ̀rẹ̀ sí dá ilé iṣẹ́ fún tá a bá ti ń gbin nǹkan kan a máa ṣe ilé iṣẹ́ tó jẹ́ pé nǹkan tá ń gbìn yìí a máa fi dá ilé iṣẹ́ lẹ̀ kí ìdàgbàsókè kó lè bá wa káwọn ọmọ wa lè níṣẹ́ lọ́wọ́ òun ni o mo wá fi àsìkò yọ̀rọ̀ gbogbo àwọn bàbá wa àwọn kábíyèsí wa baálé wa olórí tún wa gbogbo àwọn àgbààgbà tó wà níkàlẹ̀ àwọn ìyá wa ni o bàbá wa ni o wípé tí àwọn tó fẹ́ dá okòwò yìí sílẹ̀ tán fẹ́ ṣe àwọn ilé iṣẹ́ yìí àbí tán fẹ́ ṣe iṣẹ́ ọ̀gbìn tìgbàlódé yìí bá ti ń wá ẹjọ́ ẹjẹ́ ká máa fún wọn ní ilẹ̀ o. kí ó tó fi ìjẹ̀bú òde sílẹ̀ gómìnà amosun tún ṣiṣọ lójú iṣẹ́ àtúnṣe ẹwà iwájú ìjọba ìbílẹ̀ ìjẹ̀bú òde eléyìí tí alága fìdí ẹ̀ ìjọba ìbílẹ̀ náà gbéṣe. tẹ̀rìntọ́yàyà ni àwọn èèyàn ìjọba ìbílẹ̀ odò ògbólú náà fi kí gómìnà amosun àti ikọ̀ àbẹ̀wò rẹ̀ káàbọ̀ sí àárín wọn ní kété tí gómìnà gúnlẹ̀ síbẹ̀ gómìnà lo àsìkò àbẹ̀wò náà láti fi ṣiṣọ lójú àwọn ẹ̀rọ kọ̀ǹpútà yára bí àṣá tí aṣojú ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ogun ọ̀nọ́rẹ́bù rẹ̀mí hasan rà fún gbogbo àwọn iléèwé girama ti ìjọba tó wà ní ìjọba ìbílẹ̀ odò ògbólú ní ìgbà tí ó ń bá àwọn èèyàn ìjọba ìbílẹ̀ náà sọ̀rọ̀ gómìnà ìbíkúnlẹ̀ amosun ṣàlàyé pé ìjọba òun mú àtúnṣe àti àtúntò ìpínlẹ̀ ogun lọ́kùnkúndùn ni o. ẹ̀yin èèyàn ẹ̀yin lè ran wa níṣẹ́ àfi kí a máa jábọ̀ fún yín gbogbo ìgbésẹ̀ tá a bá dẹ̀ ń gbé ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé àwa ò ní wá parọ́ fún yín ìgbésẹ̀ láti mú ìdàgbàsókè bá wa ni ẹ wo gbogbo àwọn bàbá wa àwọn pensioners wa tó kì í sanwó fún àti bẹ̀rẹ̀ sí í san gbogbo ẹni tó bá ti ń fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ àti ń sanwó fún wọn àwọn òṣìṣẹ́ àti ń sanwó déédé ètò ìlera ńgbà tá a dé bákan náà a ti bẹ̀rẹ̀ sí í tún gbogbo àwọn ilé ìwòsàn wa ṣe ẹ rí i wípé gbogbo àwọn ilé ìwòsàn oníkéréje kéréje tá à ń pè ní primary health center a ti bẹ̀rẹ̀ sí í tún wọn ṣe.
kete ti gomina amoso ati iko abewo re gunle ni ijoba ibile odeda ni gomina siso loju ile iwosan alabode kan nibe fun lilo awon ara agbegbe na nigba ti o n ba awon akeko to wa pade re soro gomina ibikunle amoso paro wa fun won lati koju mo ewe won ti won si ni iteriba. When you face your studies, like you've told me, when you grow up, many of you will be chartered accountants, you will be lawyers, you will be doctors, you will be engineers. Gomina tun si ise roundabout ti alaga fidi e ijoba Odeda gbe se. Nigba to soro, alaga na gboriyin fun ijoba Gomina Ibikunle Amosun lori akitiyan re lori gbogbo awon eto idagbasoke re. Eleyi to ni awon eyan ijoba ibile Odeda na tin je anfani won ninu oro ti won awon eyan ijoba ibile na dupe lowo gomina fun ise takuntakun re ti won si tun lo asiko na lati bere fun iranwo si papa julo lori idagbasoke eto oro aje nibati o nfesi gomina Ibikunle Amosun tun fi idi re mule pe eto abewo si awon ijoba ibile yi wa lati fi ri bi nkan se nlo si ati lati tun fi mo ibi to ku si. Gomina tun fi da awon eyan ijoba ibile Odeda yi loju pe anise irorun awon ara ilu lo je ijoba to wa lode ni ipinle Ogun bayi logun ju ise daya na ise latoke mosan bawo le se nrowo esi nbi ohun la se ni ka wa yoju sira wa mo mo pe ta ba yoju sira wa bayi e ba wa soro lotun e ba wa soro losin ba se nlo ati ni gbogbo awon to je won se otelemuye ton ba wa bere oro kina se nse nbi kini se te fe nbi ki la tun fe nbi bayi gbogbo e won tin ko ta ba tun dohun a tun gbe yewo a tun wo. Gẹ́gẹ́ bí ìṣe àwọn èèyàn ìjọba ìbílẹ̀ tí gómìnà ti lọ tẹ́lẹ̀ àwọn èèyàn ìjọba ìbílẹ̀ adóodò ọ̀tà náà tún tún jáde lọ́kùnrin àti lóbìnrin láti kí gómìnà àti ikọ̀ àbẹ̀wò rẹ̀ káàbọ̀ sí àárín wọn. Sẹ́nítọ̀ Ibikunle Amosun dúpẹ́ lọ́wọ́ wọn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú ìjọba rẹ̀ tí ó sì tún mẹnuba àwọn àfojúsùn ìjọba rẹ̀ eléyìí tí iṣẹ́ ti bẹ̀rẹ̀ lé lórí báyìí pẹ̀lú bí ìjọba ìbílẹ̀ adóodò ọ̀tà ṣe tún súnmọ́ ìpínlẹ̀ Èkó. Gómìnà sọ pàtàkì àti ṣe àtúnṣe ọ̀nà mọ́tò ńlá kan tó wà lágbègbè náà. Ìlú Awela Road a máa ṣe ó máa gba wájú kánsù wa kọjá dé roundabout àkọ́kọ́ ń bí ẹ rí i pé jọ́ tí mo wá gbẹ̀yìn tá a gbà bẹ́ẹ̀ mo wá sọ pé rárá o àfi ká tún gba ọ̀nà ẹ̀gbẹ́yìn kọjá ọ̀nà a máa gba ẹ̀gbẹ́ kejì kọjá tó tún máa lọ jáde síwájú palace tó máa lọ jáde sí roundabout kejì ẹ rí i wípé kó tó di wípé a ṣe ọdún kan tó kù bí ọ̀sẹ̀ bíi méjì sígbà tá a wà yìí àwọn contractor wọn máa move débi yìí iṣẹ́ máa bẹ̀rẹ̀ o ẹ jọ o mo fi àsìkò yìí bẹ àwọn bàbá wa àwọn ìyá wa o kò sí bá a ṣe lè sọ ọ̀nà yìí di ọ̀tún tá a bá fẹ́ ọwọ́ kan àwọn ilé díẹ̀ díẹ̀ o nígbà tèmi náà wò bó ṣe rí òun ni mo ṣe sọ fún wa wípé ẹ jọ o nítorí wọ́n máa wá bẹ̀rẹ̀ sí mark bóyá láti monday a dẹ̀ máa gbé sí paper à fún yín ní gbogbo àsìkò tó yẹ kán fún yín gbogbo owó tó bá yẹ kí ìjọba san à san ẹ jọ o ẹ má dì wọn lọ́wọ́ o owó ńlá la fẹ́ ná sọ́nà yẹn o kára lè tu gbogbo wa ni o kí ìdàgbàsókè lè bá wa ni o. ìjọba ìbílẹ̀ Ifọ̀ ni gómìnà àti ikọ̀ àbẹ̀wò rẹ̀ parí àbẹ̀wò wọn fún ti ọjọ́ yìí sí pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà ni wọ́n tún fi kí gómìnà káàbọ̀ sí ìjọba ìbílẹ̀ yìí alága ìjọba fìdí ẹ ìjọba ìbílẹ̀ Ifọ̀ mẹ́nuba pàtàkì àbẹ̀wò gómìnà sí ìjọba ìbílẹ̀ náà tí ó sì tún dúpẹ́ lọ́wọ́ gómìnà fún akitiyan rẹ̀ láti wa ọkọ̀ ìpínlẹ̀ Ogun dé Èbúté Ògo orin ọpẹ́ ló gba ẹnu àwọn èèyàn ìjọba ìbílẹ̀ yìí lórí àwọn iṣẹ́ ribiribi tí gómìnà ti gbé ṣe fún ìlọsíwájú ìpínlẹ̀ Ogun láàrin àsìkò ráńpẹ́ tó gorí àlééfà yìí. Bákan náà ni àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Ifọ̀ tún rọ gómìnà Amosun láti tún máa tẹ̀síwájú lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè rẹ̀ ní ìjọba ìbílẹ̀ wọn. Ní ìgbà tó ń fèsì gómìnà Ibikunle Amosun tún mẹ́nuba àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba rẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí ní ìjọba ìbílẹ̀ yìí àti àwọn tí ètò sì ń lọ lọ́wọ́ lórí àti ìbẹ̀rẹ̀ wọn. Ìwé ẹ rí pé nígbà tá a dé gbogbo àwọn iléèwé wa òun la tún ṣe tá a tún gbogbo ẹ ṣe bá a ṣe ń sọ̀rọ̀ yìí a ti ṣe ọgọ́rùn-ún kọjá a tún ti ń ṣe bí igba míì nínú ọgọ́rùn-ún tá a tiẹ̀ ti kọ́kọ́ ṣe ní local government wa ń bì mẹ́jọ la ṣe ń bẹ̀ a tún ti wá ń ṣe bí 20 míì ní local government yìí ẹ̀yin náà rí i wípé gbogbo ọmọ wa kò sọmọ iléèwé kan bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí ò ní báírò ni o pẹ́ńsù ni o
exercise book ni o iwe o kereju mejo fa awon mo ni primary bi meji la fa awon mo wa to wa ni secondary school e ri pe a se gbogbo eleyi lati mu daru aloju wi pe iwe ko nse fun tomo awon olowo nikan o o wa fun gbogbo wa ta je omo Ogun State atomo en to lowo ati to tun lowo gbogbo wa gbodo ni anfani lati ka iwe to jagere ni o. Ijoba ibile Ewekoro ni gomina Idikunle Amosun kan kokan si ni ojo to gbeyin abewo re si gbugbo awon ijoba ibile Ogun to wa ni ipinle Ogun alaga fidi e ijoba ibile yi gboriyin fun gomina Amosun fun iranwo re fun ijoba ibile na eyi to ni o fi sese lati se aseyori lori awon ise akanse lori sirisi ti ijoba ibile na Ogun le fun ilosiwaju awon eyan re bakan na ni awon eyan ijoba ibile Ewekoro na tun dupe lowo gomina ti won tun beere fun awon iranwo si ninu oro re nibe gomina Idikunle Amosun tun fi da awon eyan ijoba ibile yi loju pe gbogbo eto pataki marun ijoba awon ni o tin ri owo ijoba e ri wi pe ngba ta de gbogbo awon ileiwe wa to ti denu kole to je pa awon omo ile elena n joko si to jo ba nro won le lo ileiwe mo atu awon ileiwe ise kaakiri bi 100 atu ti bere bi igba mi 200 ta tun tin tun se leyin yen ati wa fun gbogbo awon omo wa eyin na mo wi pe ko si omo ileiwe kan leni yi lati primary to secondary school ti o ni boya biro ni o pencil ni o exercise book ni o ko so omo to ni iwe kere ju mejo lo ninu awon to je primary awon ti secondary imi ni won ni 12 gbogbo won lati fun. Nigbati gomina Amosun ati iko abewo re kunle si ijoba ibile Abeokuta South pelu idunu ati ayo ni awon eyan ijoba ibile yi fi ki won kaabo saarin won. Gomina tun duro ni oja nibe lati yo pelu awon ero to ki kaabo. Leyin eyi ni gomina tun wa morile afin alake nibi ti awon eyan ijoba ibile Abeokuta South yi tin duro de. Nigbati o soro nibe alaga fidi e ijoba ibile Abeokuta South menuba awon aseyori ijoba ibile yi labe akoso gomina Idikunle Amosun ati ifowosowopo awon eyan ijoba ibile na ninu oro re iya loja Abeokuta South na tun ki gomina kaabo pelu orin ayo omo wa eleyi omo wa eleyi omo wa eleyi omo